ẹni afẹ́ ṣe bẹ́ẹ̀ ni afẹ́ la mọ̀. ilé ọ̀gá mi gbére bẹ́ẹ̀ ni ẹni afẹ́ la mọ̀. òkè nílá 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 ẹ̀kú àlejò afẹ́fẹ́. ẹ̀kú àlejò. gbogbo ọmọ bíbí Akungba àkókò ẹ̀kú àmẹ́tíbà àti àmójúbà ìbínú. ẹ̀kú àmójúbà wa o ẹ̀kú àmẹ́tíbà wa o. orí kádùn o orí kádùn la méyọ̀ borí o. bẹ́ẹ̀ ni bọ́dún bá ti dun gbèrègbè àmáwọ̀ Agede tuntun wọ́n ni. mo dúpẹ́ olúwa máa gbọ́. ìyá dáadáa. ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ bẹ́ẹ̀ ló jọpẹ́ lọ́mọ mi. bẹ́ẹ̀ ni ẹ máa dáńsí à. ọdún ayọ̀ ló sì máa ṣe. Àmì birthday to you ọmọ wọn ní Akungba àkókò lákẹ́ máa ń gbọ́rọ̀ ẹnu èmi dáadáa. òní lò ní jẹ́ òsè bẹ́ẹ̀ ni abẹ́lọ́wọ́ èmi ọba pẹ́rẹ́ bí ewé bọ́ kábíyèsí ọba mi bí òde ìwé ọ̀gá mi ọba ní ńlá ọgbàgbà ní ńlá olókìkí ìṣẹ̀mbáyé ọba kábíyèsí o ìdánijẹ́ mo bí ọ̀gá. ilẹ̀ ẹ̀kọ́ ẹ̀wò èdè. Mrs. Agede o ọmọ bá lérí mi nù olúdó olúwa àṣeyí àṣàmọ́dún sẹ̀mí lágbára Olódùmarè ọba tó dá gbogbo bá wa. mi mú ìdè bìlìbù ń kọ́. ikú tó yáwó ò ní pa ọ́ àrùn ò ní gbé ọdẹ ní tìyẹ dákẹ́ máa bí yèbó Olódùmarè ọba lọ mọ́mọ́ bínú o pé mo kọ́ ọ láyé mo wá pé ọ ló kọ́. wọn ò lè bínú. òkú ayẹyẹ orí kádùn o orí ẹ ló kádùn tá a wá ń yọ̀ fórí o orí ẹ ló kádùn tá a fi ń bọ̀ yọ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ọ̀gá mi ẹ̀kọ́ ẹ̀wò èdè. ọmọ wọn ní Akungba àkókò àwọn nù. òní lò ní jẹ́ òsè bẹ́ẹ̀ ni abẹ lọ́wọ́ ẹ̀. òní ni o òní gangan láàgé kéèkì. ọmọ olókè méjì takọtabo ẹ̀kọ́ ẹ̀wò èdè ọ̀gá mi. ọmọ oníṣu àrógun bẹ́ẹ̀ ẹ máa sanwó. ọmọ ẹlẹ́mọ̀rọ̀ tábèbè ọ̀nà ọgọ́sọ̀ àwọn bàbá yìí. ọmọ amúlà méjì ojúṣe yẹ orírun wọn kọ́ ògún balẹ̀ yẹ́gbẹ̀rẹ́ o máa gbọ́dọ̀ ẹnu ọmọ wọn nípínlẹ̀ Ẹdó àwọn ọmọ ìpínlẹ̀ Oǹdó nù. àwọn ìpínlẹ̀ Oǹdó nù. Oǹdó àrẹ́yìn jájá. ọmọ wọn nípínlẹ̀ Ẹdó Oǹdó àrẹ́yìn jájá nù. Oǹdó ṣe bẹ́ẹ̀ lẹ́yìn òní jájá mọ́ ìjànjà láwọn pè yín bó bá dọ̀la. bẹ́ẹ̀ ni ọmọ arẹ́yìn jájá ògún sálẹ̀mí ń kí lọ́wọ́ o máa gbọ́dọ̀ ẹnu èmi lógún ọ̀fẹ́. wọ́n ń bọ̀. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ ewé ìran bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ jẹ gbòǹgbò bẹ́ẹ̀. àkíkà. ọmọ àdọ́kọ níbi owó gbé so. àwọn nù. ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òró mìíràn rí. ilẹ̀. ọmọ àyànlè lójú àgbàrá kíyanrìn ó má dà sí i. bàbá wọn náà ló tó bẹ́ẹ̀. àṣeyí sàmọ́dún lágbára Olódùmarè ọba tó dá gbogbo àṣàmọ́dún wa. sẹ̀mí ọ̀gá mi. àwọn ọmọ tẹ́ẹ̀bí ò ní kú ẹ̀yin náà sì ní bọ́ sọnù o. àmín àṣẹwá. ìyá tó mi sìn lèmi ń kí ìyá tó mi lọ́ba ìyá tó fún mi ẹ máa dá gbọ̀jọ̀gbọ̀jọ̀. àwọn ọmọ alálùbáríkà. aya innocent ìgè Agede máa gbọ́rọ̀ ẹnu èmi. ayọ̀ ọ́fíìsà nù o. adé orí rẹ̀ ń bọ́ o ẹ̀dákẹ́ bá ń ṣètọ́jú ẹni bí ẹni. innocent ẹ̀yin méjèèjì ò ní kánjú kú o. ẹ ò wá ní masare ọmọ alágbára ọba tó dá gbogbo wa. aló ti sọdún èyí o ó ṣe tẹ̀mí o nínú owó ẹni bá wá ní òkú kólú ààrẹ fọwọ́ ara rẹ sí rárẹ. èèyàn tó bá ní o má sàmọ́dún kólú ààrẹ ó máa nìṣó ní kòtò o. àjíǹde aró máa jẹ́ ara rẹ̀ ó sì máa le kò nílé nílé ìsakọ̀tàrà kú wárápá máa le. olówó ti sọdún èyí lágbára ọba tó dá gbogbo wa ọdọọdún ni láṣọ ológúnlógún. ọdọọdún ni kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé èmi mọ̀ dájú o kọ́dọọdún ní sápóorúwé kọ́dọọdún ni màlúù ó ṣọ̀ṣọ́ tó bá dìwò yá àmọ́dún mo ní ágíra wa ti fi ìran tówó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà ire ó relédè ọ́ o kíbi ó mọ̀ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. mo kí ọ lọ́dún èyí náà o mọ́mọ́ tí kí o mo sì tún lù ọ lọ́gbọ̀ ẹnu mo kí ọ wá àṣeyẹ. I wish you long life and prosperity nípa ẹni àròyé Jésù ló kí yín ló kí yín o. ó lò ní gangan ní sọjọ́ ọ̀bí ẹ̀ kórìí jẹ́ ẹ pẹ́ láyé. bẹ́ẹ̀ ni. bí wọ́n bá wá ń bí yín bí wọ́n bá ń bí yín o pé ta ní kọrin ewì sí yín létí. ẹ má fojo pòjó èmi
òjò làárẹ̀ ni tó sá kíjokíjo òjò lè tó kù lójú sánmọ̀. káyọ̀dé ọmọ àjàó sálẹ̀mí ń jẹ́ àjàlá òdì bàrí ńlọ́lá ọmọ epo nímọ̀dẹ ọmọ ògbómọ̀ṣọ́ àjílété ibi agbẹ́jẹ ká agbẹ̀jẹ̀ àtòmùbọ̀ yẹn gan nílé ìjógé oró ọmọ ajílété pọ́ndógún àyàkókò nàkí ajímútábà lóògùn fèrè ọ̀gá mi. èyí náà tó ẹjẹ́ mọ́ ra àdúgbò wa. ẹja relé. Mrs. Agede Mary Modupe Olúwa. ẹlẹ́yinjú àánú aláàánú mẹ́kúnnù mi. I wish you long life and prosperity ní tẹ̀yìn mo pé happy birthday to you. happy birthday to you o.